Happy birthday to you. Olola gbaju mami in your party. Assistant honorable. Superior evangelist mi o. Mo ki e ki e olori re dada. Oluwa pe mi gan. Victor Ogunsanya. Omo Olorun to gbe. E so ba mi. Omo Olorun to gbe. Akeson. Bade oja. Omo Adele teji teji. Omo Mojo. Mo ki e ki e o. Happy birthday to you. Anipun Ola. Anipun. Anipun Owo. Idera o. Idera Adubale oro. Ko ma ba egbe titi lai lai. Football, I don't like you. I should football, I say, I don't.
God bless you.